شهر رمضان الذي أنزل فيه القرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أدعوكم الله ọba tí ó tún ṣẹ́wà kù sí orílẹ̀ bí àsìkò yìí, ọba náà ni a dá ọpẹ́ fún. A ń bẹ pẹ̀lú àlàáfíà ara àti ìrójú ráyè. Àwọn sísẹ̀mí lórí tí ó dájú tí ẹ̀dá máa ń sáyé lé lórí, òun náà ni al-Islamu wa sunna. Abẹ́lọ́mọba Allahu azza wa jal, orílẹ̀ tí ayé àti talqiyama kọlọ́n kó masala ìpapọ̀ fún wa. Akíkálùkù wa kí wa kúrò ń gbẹ bákan náà, akúwa kí àìsàn. Abẹ́lọ́n kí masala ìgbà àwẹ̀ gbígbà wa náà àti ìdìde kírun wa náà kọlọ́n kó gbá ń jọsìn fún wa. Lẹ́nugbà tí a bẹ̀rẹ̀ àwẹ̀ náà tí a bá kà lé ní, a mọ̀ rí pé a ti mú ìdá kan nínú ìdásí mẹ́ta èyí tí ó kù náà ọlọ́mọsàlá jẹ́ kí a parí ẹ̀ láyọ̀. Gbogbo gbìyànjú wa nínú ẹ̀ kí Ọlọ́run kó gbà ní jọsìn fún wa. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti agbára ẹ̀ a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń tú fúnra wa. Òun náà ni àwọn àyátù siyam, àwọn àyà tí Ọlọ́run ọba tó fi pa wá láṣẹ àwẹ̀ gbígbà. A ní bùkátà sí kí a gbọ́ yé, bá ṣe ní bùkátà láti gbọ́ àwọn àyà tó kù nínú Kùránì náà yé. A sì ti sọ fún wa nípa ẹ̀rí tí a rí nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam min hadisi Muawiya ibn Abi Sufyan ibn Harb ibn Humayyah radiyallahu ta'ala anhu wa arda. Ọlọ́run kó bá ní yọ́nú sí wọn. Olóngbọ́ta Ànábì ní man yuridillahu bihi khayran yufaqihu fid din. Ẹni tí Ọlọ́run bá fẹ́ dáadáa fún, ọ̀pọ̀lọpọ̀ tí a máa ń rò pé Ọlọ́run á ṣe fún ni òun kọ́ ni Ọlọ́run ó ṣe fún o. Ọ̀pọ̀lọpọ̀ táwa máa ń rò pé ó yẹ k'Ọlọ́run ṣe fún tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run fẹ́ dáadáa fún báyìí, ó yẹ k'Ọlọ́run ṣe báyìí fún. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kò rí bẹ́ẹ̀. Kìí ṣe pé t'Ọlọ́run bá ṣe nǹkan yẹn fún yàn, àpẹẹrẹ p'Ọlọ́run nífẹ̀ẹ́ yàn ni o. No, Ọlọ́run kàn fi ṣàdánwò fún yàn. Ṣùgbọ́n bí a bá fẹ́ mọ àpẹẹrẹ ìfẹ́ Ọlọ́run lára ọmọ ẹ̀dẹ́ nìyàn ló ti tọ́ àti lódodo, gẹ́gẹ́ bá Nabi sallallahu alayhi wa sallam ó sì ṣàlàyé fún wa. Nabi ni yufaqihu fi din, Ọlọ́run á fún lágbọ́yé lórí tí a mọ̀ sí ẹ̀sìn Ọlọ́run. Kò wá sí ẹni tó gbẹ́sìn Ọlọ́run ọba yé tó dàbí ẹni tí ó gbọ́ al-Qur'an al-Karim tó gbọ́ yére. Bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yére, a ní gbà Nabi náà yé. Àìsì gbọ́ Ọlọ́run yé gbà Nabi yére kò ní jẹ́ agbó àwọn tí wọ́n jáwọn aṣáájú wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tó yẹ pé àwọn gan gbọ́ Ọlọ́run àti Nabi ẹ̀yẹ, a ní gbà wọ́n yẹn náà yé. Tó bá ti wá rí bẹ́ẹ̀, babalá tú Kùránì túkútú la máa tú, babalá fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn sọkúsọ la máa sọ. Kálíbà wá àfọ́ ìdí gbogbo àwọn kan báyìí, ní bùkátà sí ká gbàgbọ́ yé nípa tí Ọlọ́run ọba bá wa sọ. Àwọn àyà tí Ọlọ́run fi pa wá láṣẹ àwẹ̀ gbígbà, àyà bíi 5 ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Bidayatan min qawlillahi tabaraka wa ta'ala, èyí tó bẹ̀rẹ̀ látara ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run bá ní apá yín láṣẹ àwẹ̀ yìí tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́ lódodo, bá ṣe pa àwọn tí wọ́n ṣáájú yín láṣẹ rẹ̀ kẹ́lẹ́ bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. A ti tú àyà yìí fún wa, tá a mọ̀ sí Quran chapter 2 verse 183. Bẹ́ẹ̀ ni àyà tí ó tẹ̀lé Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ayyaman ma'dudatin. Ọlọ́run láwọn ọjọ́ tá a fi ní kẹ́ gbà wẹ̀, àwọn ọjọ́ péréte báyìí náà ni. Táwọn náà bá sì wò á rí pé ọjọ́ péréte náà ni. Lẹ́ni báyìí sin gbogbo tó kù táyì gbà wẹ̀, tó bá tó 20 mọ́ lókù báyìí nínú 30 ọjọ́ rẹ̀ àbí kó dín kan. Eléyìí ara gbólóhùn Ọlọ́run náà nù wípé kìí ṣe gbogbo ìgbésí ayé yín láti ẹ fi máa gbà lọ débi tẹ́ sọ pé tí ipa yín ọ̀ká lágbéká yín lọ́rùn. Tọ́lọ́run tó wá tẹ̀síwájú pé débi pé bó ṣe kéré tó náà àwọn típa wọn ọba tún ká, Ọlọ́run la tún yọ̀ǹda wọn gbogbo ẹ̀ láti tú fún wa nínú àyà yìí. Bákan náà àyà tí ó tẹ̀lé òun náà ni ti 185, èyí tí Ọlọ́run ọba Allahu subhanahu wa ta'ala tó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas
وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكمل العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. eléyìí òun náà ni àyà 185 èyí tí a ti bẹ̀rẹ̀ sí ní tú lọ fún wa tá sì bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn Ọlọ́run tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an. oṣù Ramadan òun náà ni oṣù tí a sọ al-Qur'an al-Karim, òun náà ni oṣù tí a sọ kalẹ̀. a ní eléyìí jẹ́ ọlá fún oṣù Ramadan torí pé kò sí oṣù kan nínú àwọn oṣù méjìlá tí ń bẹ lọ́dún nínú ọdún tí Ọlọ́run bá dárúkọ rẹ̀ fún wa pẹ̀lú orúkọ ẹ̀ tó bá yàtọ̀ sí oṣù Ramadan. ó tún wájá pé nínú oṣù yìí ń kọ́ òun náà ni wọ́n sọ al-Qur'an al-Karim, òun náà ni wọ́n sọ kalẹ̀. ṣùgbọ́n gbólóhùn Ọlọ́run ọba tó ní unzila fihi al-Qur'an, a sọ al-Qur'an kalẹ̀ nínú oṣù yìí, a ní gbólóhùn kan tí ó fẹ́ mú rújú díẹ̀ dání ni. èyí sì kọ́ ni rújú yìí ti wà ọjọ́ tí ó ti pẹ́ òun náà ló ti wà. al-Imam Atiyya ibn al-Aswad ọ̀rọ̀ tí a kà yìí orú òun náà lójú gẹ́gẹ́ bó ṣe lọ bá Abdullahi ibn Abbasin, al-Imam Abdullahi ibn Abbasin radiyallahu anhu kọlọ́n kó bá ní yọ́nú sí bábẹ́. ó ní òun lọ bá Abdullahi ibn Abbasin fasa'altu, olóhun wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé waqa'a fi qalbi ashakku min qawlillahi ta'ala shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin min al-huda wal furqan. ọ̀rọ̀ Ọlọ́run ọba tó nínú oṣù Ramadan òun la sọ Kùránì kalẹ̀. eléyìí ó dá iye méjì lẹ̀ fún mi torí wípé oṣù méjìlá tí ń bẹ nínú ọdún, gbogbo àwọn oṣù yẹn kò sígbà tí àyà Kùránì ó sọ̀kalẹ̀ fún Ànábì. so bó láti máa sọ pé oṣù Ramadan ó la sọ Kùránì kalẹ̀ rí, so ọ̀rọ̀ yìí tójú sú mi rè. látàrí eléyìí ó tún ka àwọn àyà bíi mẹ́ta kan tó tún fẹ́ dá ìrújú lẹ̀ fún. òun náà ni gbólóhùn Ọlọ́run bá tó ní inna anzalnahu fi laylatin mubarakah, Ọlọ́run la sọ al-Qur'ani kalẹ̀ ní òru alábàríkà. òun náà ló tún sọ ní ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé inna anzalnahu fi laylatil qadr, a sọ Qur'ani kalẹ̀ lóru laylatul qadr. bákan náà a tún wá sọ Qur'ani kalẹ̀ ní oṣù Ramadan. ó wá ń rí gbogbo bí mẹ́tẹ̀ẹ̀ta ibi ìgbà tí ọjọ́ ra wọn. sọ̀rọ̀ láfi máa ń sọ fún wa tí ọ̀rọ̀ ẹ̀sìn tí ó bá fẹ́ dojúrú kí a máa lọ gbé bá àwọn tí ó yé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa wá láṣẹ nínú Suratu An-Nisa. pété bá gbé ọ̀rọ̀ dọ́dọ̀ àwọn tí nǹkan yére la'alimahu alladhina yastanbituna, àwọn tí Ọlọ́run nìkan mọ ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ìtí èmi Ọlọ́run bá ń sọ wọ́n sàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ yóò kílẹ̀. ìṣe àwọn ẹni ṣáájú wa nìyẹn. ṣùgbọ́n kí a má gbọ́rọ̀ déwájú wọn kákan máa tú Kùránì bí ó ṣe wù wá, bí ó ṣe gbajúmọ̀ ní àwùjọ tiwa lénìí ní àwọn túkùtù tó yẹ pé ibẹ̀ kọ́ ni a fẹ́ lọ. àwọn àyà tí Ọlọ́run tó fi pa wá láṣẹ àwẹ̀, a fẹ́ kí àwa mùsùlùmí lápapọ̀ kí a gbọ́ yé agájúlọ́ nílẹ̀ káàárọ̀ jíire tí a ti gbọ́ èdè èyí tí a fi ń bára wa sọ̀rọ̀ yìí. látara eléyìí al-Imam Abdullahi ibn Abbasin eléyìí òní tí Atiyya ibn al-Aswad èyí tí a ti ka ọ̀rọ̀ wọn síwájú tí ó dá ìrújú lẹ̀ fún wọn. eléyìí ló wá fa tí ọ̀rọ̀ àwọn afá Islam lórí ọ̀rọ̀ yìí ó fi pé bí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. a ti ka ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ fún wa nípa pé ntọ́lọ́n gbà lérò pẹ̀lú gbólóhùn pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, oṣù Ramadan òun náà ni a sọ al-Qur'an kalẹ̀. pípé èròǹgbà Ọlọ́run ọba òun náà ní kíni o annahu anzala al-Qur'an fihi jumlatan wahida wa dhalika fi laylatil qadri laylatin mubarakah ila baytil izzati min as-samahi ad-dunya. gbólóhùn Ọlọ́run ọba tó la sọ Kùránì kalẹ̀ lóru Laylatul Qadri òun náà ni wípé wọ́n sọ Kùránì kalẹ̀ lódidi lẹ́ẹ̀kan náà. ẹ̀rí lóru Laylatul Qadri lóru alálùbáríkà ní wọ́n sọ kalẹ̀ láti Lawhil Mahfuz, wọ́n wá sọ kalẹ̀ síbo, wọ́n sọ kalẹ̀ sí Baytul Izza. wa Baytul Izza ilé abíyí ni wọ́n porúkọ lé ní yẹn bẹnu sánmà alákọ̀ọ́kọ́ èyí tó súnmọ́ wa ń dẹ̀ndẹ̀lẹ̀ ń bíbẹ̀ torí sánmà méje ló wà. bàbá mú yẹn tán atúnmọ́ka tó tún wà lókè ẹ̀, atúnmọ́ka tó wà lókè ẹ̀ ká tó wà lọ́kẹ́ lẹ́kẹ̀ẹ́jẹ. ẹ̀rí eléyìí ni ọ̀rọ̀ àwọn àfá Islam
ẹni ó sì ṣe eléyìí náà ni al-imam Abdullah ibn Abbas wa ghayruhu min as-salafi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú wa min as-sahabati wa at-tabi'in walladhina taba'uhum bi ihsan radiyallahu anhum wa radu anhum. Eléyìí jẹ́ ọ̀kan. Bákan náà èròǹgbà Ọlọ́run Ọba lórí pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, àkọ́kọ́ rọ̀ àwọn àfáà lórí pé èròǹgbà Ọlọ́run náà ní kíni o, wọ́n sọ Kùránì kalẹ̀ lódidi lẹ́ẹ̀kan náà láti Lawhil Mahfuz, wọ́n wá sọ kalẹ̀ síbo Baytul Izza. Inú ọ̀rọ̀ wọn mí tí wọ́n tún sọ òun náà ni pé annal muradu bi dhalika inzalu fi fadli, ayé fi fadli Ramadan. Gbólóhùn Ọlọ́run tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, ọ̀rọ̀ mi nínú ọ̀rọ̀ àwọn alfa Islam ó ní wípé unzila fihi al-Qur'an tọ́lọ́run Ọba sọ nípa sọ Qur'an kalẹ̀ nínú ẹ̀. Wọ́n ní èròǹgbà Ọlọ́run Ọba náà ni pé unzila fi fadli, aṣọ àyà kalẹ̀ fún ọlá tí ń bẹ ní kíni o, tí ń bẹ fún al-Qur'an nínú oṣù Ramadan. Wọ́n ní eléyìí ó ní èròǹgbà tí Ọlọ́run Ọba gbà lérò. ka an yuqalu unzila aw anzala Allahu fi Abi Bakrin as-Siddiq ayatan katha, bí kéèyàn sọ wípé ọlá tí ń bẹ fún Abubakar, Ọlọ́run Ọba sọ àyà báyìí kalẹ̀ fún ọlá tí ń bẹ fún Abubakar. Yuridu bi dhalika annahu unzila fi fadli, tó ṣe pé níta gbà lérò náà ni pé ọlá tí ń bẹ fún Abubakar ò ní wọ́n gbà lérò. Wọ́n wá ní anzalallahu ayata kadha fi Abi Bakr, Ọlọ́run Ọba sọ àyà báyìí kalẹ̀ fún ọlá tí ń bẹ fún Abubakar. Wọ́n ní tí Ọlọ́run gbà lérò nìyẹn. Ẹ̀rí wípé èròǹgbà Ọlọ́run òun náà ni pé a sọ àyà kalẹ̀ fún ọlá tí ń bẹ fún kíni o, fún al-Qur'an ní oṣù Ramadan. Fápèjúwe kan ní aṣọ àyà kalẹ̀ fún ọlá tí ń bẹ fún nǹkan báyìí, eléyìí kìí ṣe tuntun. Bẹ́ẹ̀ bá ṣe fi Abubakar Siddiq tá a fi ṣe àpèjúwe fún wa, Ọlọ́run Ọba Allahu Azza wa Jal ó sọ àyà kalẹ̀ lórí ọlá tí ń bẹ fún Abubakar Siddiq radiyallahu anhu. Ẹni bá ka dáwọn alfa Islam tí wọ́n kọ nípa ọlá tí ń bẹ fáwọn sàábé lápapọ̀, ẹ rí pé wọ́n máa sọ ti Abubakar lọ́tọ̀ àtàwọn míì bẹ́ẹ̀ lọ ni. Torí ẹ̀ àyà ń bẹ tí Ọlọ́run sọ kalẹ̀ nítorí Abubakar Siddiq, that is látara ọlá tí ń bẹ fún. Ẹ̀rí àyà wà bẹ́ẹ̀ nú al-Qur'ani, bẹ́ẹ̀ nú suratu Nur ẹ bá bẹ́ẹ̀ nú suratu Tawba ẹ bá bẹ́ẹ̀. Kámú tinú suratu Tawba káfi ṣàpèjúwe fún wa. Ona ni aya Ọlọ́run Ọba nínú suratu Tawba, Quran chapter 9 verse 40. Kí l'Ọlọ́run Ọba sọ? Ọlọ́run ní illa tansuruhu faqad nasarahu Allahu idh akhrajahu alladhina kafaru thani ithnain. Ọlọ́run ní illa tansuruhu, bí ẹ bá kọ́ ẹ̀yin mùnáfìkí nílùú Madina, ẹ̀yin tẹ́ gbẹ̀sìn níta tẹ́ gbà nínú, ẹ̀yin tẹ́ retí kí ẹ̀yà Ànábì ó já sílẹ̀ nígbà táwọn ọ̀tá ṣetán tí wọ́n fẹ́ invade Madina, tá fẹ́ gbógun ti Madina, liyastasilu al-Islam wa ala, láti lè wú Islam tégbòtégbò àtàwọn èèyàn. Wọ́n fẹ́ wá sílùú Madina. Ogun yìí ogun tó lágbára ni. Sọ̀rọ̀ tán jẹ́ mùnáfìkí, wọ́n yẹ̀yìn lógun, wọ́n tẹ̀lé Ànábì lọ sógun. Gbogbo náà la mọ̀ ọ̀rọ̀ ogun tí Suratu Tawba sọ, ọ̀nà nígbà Suratu Tabuk. Ogun yẹn ló le jù nínú gbogbo ogun tá Ànábì jà láyé. Ó tún lọ bọ́ sásìkò tó le, ọ̀gbẹlẹ̀ tó lágbára. Gbogbo àwọn Ànábì rò wípé wọ́n ṣe olùkún lọ́wọ́ lásìkò yìí, gbogbo wọn ni wọ́n fi wà mùnáfìkí bá Ànábì lò, àfàwọn èèyàn kọ̀ọ̀kan àtàwọn tọ́lọ́wọ́n bá ṣe ní ẹni bí ẹni èèyàn bí èèyàn tí wọ́n dúró ti ní gbà sọ̀rọ̀ àti gbà rọrùn. Ìyẹn Ọlọ́run wá fi ń bá mùnáfìkí sọ̀rọ̀ pé illa tansuruhu, bí ẹ bá yarí kan lẹ́tẹ́lẹ̀ níran Ànábì lọ́wọ́ rẹ̀, faqad nasarahu Allah. Níbòlẹ̀ yín wà ńgbà tí ìràn lọ́wọ́ Ọlọ́run bá fi jẹ́ tiẹ̀. Idh akhrajahu alladhina kafaru thani ithnain, nígbà táwọn kèfèrí Mákkà tí wọ́n lé kúrò ní ilé tó ṣe pé òun ló sì kejì ẹnìkan ló sì kejì ẹ̀. Idh huma fil gar, ẹ̀nà tí ìgbà táwọn méjèèjì ń bẹ nínú gáàrù tí wọ́n ń pè ní gáàrù, òun náà ní kíni thaqbun fi aljabal, ihò tó wà lára òkè náà ń pè ní gáàrù rẹ̀. So ibẹ̀ l'Ànábì ló wà àtẹnìkejì. Kí l'Ọlọ́run bá wá sọ?
ọlọ́ni fi yaqulu li sahibi nígbà tí ń sọ fún ẹnì kejì rẹ̀ alábàárin rẹ̀ la tahzanu inna Allaha ma'ana má banújẹ́ ọlọ́wọ́n bá ń bẹ pẹ̀lú wa rèé ọlọ́wọ́n bá ń bẹ pẹ̀lú wa tálẹ́nì kejì rẹ̀ ń jọ́nà ọlọ́run nípa nùkọ gbogbo àwọn àfá Islam tá mọ̀ láwọn ẹni rẹ̀ látijọ́ tó ti pẹ́ wá tó fi di àsìkò tá ń bára wá sọ̀rọ̀ yìí òun náà ni Abubakar Siddiq kọ́lọ́wọ́n ọba kó bá ní yọ́nú sí àti gbogbo sàbí ànábì lápapọ̀ ara àyà tó sọ̀kalẹ̀ nípa ọlá tí ń bẹ fún Abubakar náà nù ẹ̀rí òun náà ló wá pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam níjọ́ náà atakọ́lá li Imam Sha'bi Amir ibn Shahabil Ash-Shabi rahmatullahi alayhi wa radiyallahu anhu ọlọ́run kó bá ní yọ́nú sí bàbá náà bá ní fọ́nù kẹwọn wa kana min kibari at-tabi'in inú àwọn tí wọn ò fojú rà nábì ṣùgbọ́n tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tán bá nábì jẹ bá nábì mu táàmà sínú àwọn kíni o tabi'in tabi'iyyun jalil ó sì jẹ́ àgbà àfà nínú àwọn àfà òní hadith bal huwa amirul mu'minina fil hadith lórí ọ̀rọ̀ káka hadith ànábì rẹ̀ amiru ni wọ́n fún oyè tí wọ́n fún bàbá náà ọlọ́run bá ní fọ́nù kẹ bàbá ìlú wa ń sọ ní ọ̀rọ̀ ẹjọ́ kan ó ní ataballahu ala al-ardi jami'an fi hadhihi al-haya gọ́ìrọ̀ Abi Bakri ó ní gbogbo ara yí pátá lọ́lọ́wọ́ bá sékí ni lọ́lọ́wọ́ bá báwí lọ́lọ́wọ́ bá bẹnu àtẹ́lù nínú ayá yìí ó yà fi Abubakar Siddiq nìkan ẹ̀rí torí pé ń jọ́ náà lọ́hùn òun ànábì lọ́jọ́ wà nígbàtí ilẹ̀ lé gbogbo tán kèfèrí báyìí lè ká wọn mọ́bẹ̀ ní rẹ̀ kò sí tí ó lè ṣẹlẹ̀ rẹ̀ bá ti ń sọ ìka mọ̀ sọ àwọn gbọ́nú àwọn kan rẹ̀ àwọn ní mòdérù kan nílùú tá mẹ́mbẹ́ yìí náà ni nígbàtí ilé ayé ti dágó wọ́n sọ pé gẹ̀ẹ́sà Abubakar ló wà pẹ̀lá nàbí gẹ̀ẹ́sà Abubakar sí kanú àwọn mọ̀lẹ́bí yín ni kanú àwọn ará alé yín ni àbí kanú àwọn kéwì yín subhanallah lọ́nkọ́ sànú wa ó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ má jẹ́ kí àìmọ̀ kan kó bá ti wá jẹ́rìí nígbà mi ó sì lè má jẹ́ àìmọ̀ kan kéèyàn mọ̀ pé bó ti ríre but ọ̀tọ̀ ní ọmọ sọ àwọn tí wọ́n ní sọkúsọ nìre ọ̀nà làwọn tí wọ́n jẹ́ ọ̀tá àwọn sàbí ànábì lápapọ̀ wá ula'ikum shi'atu rafida qabbahumullah ọ̀nà làwọn ṣíyà àwọn rafida الذين يلعنون أبا بكر وعمر وحفصة وعائشة وسائر الصحابة إلا عددا قليلا ونزرا يزيرا ọ̀nà làwọn tó ṣe pé wọ́n máa ń ṣépè fún àwọn sàábí ànábì bẹ̀rẹ̀ látorí Abubakar àti Umar àti gbogbo wọn àwọn ni wọ́n lè rú ìsọkúsọ yìí wọ́n nígbà ká sọ pé Abubakar ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì tí ìbá wá sí bẹ́ẹ̀ sí ìkànnù ìran baba ńlá baba wọn ló wà pẹ̀lú ànábì àwọn amúnibúni jẹ́jẹ́ sínú baba wa jókòó lẹ́lẹ́ yìí ni wọ́n ń kẹ́kọ̀ọ́ wọn jẹ́jẹ́ nípa ìsìn Ọlọ́run wọn sin Ọlọ́run wọn jẹ́jẹ́ rí eri burúkú àtòkèrè wá wọ́n wà kó bẹ́ẹ̀ nìkan lẹ̀ yìí òun wà gbàtàn jẹ òun máa tútukútu wípé kẹsà Abubakar ló wà ń bẹ̀ ṣé kanú àmọ̀lẹ́bí yín ló wà pẹ̀lú ànábì kájà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ kádàgùn kílá tún bí débi eléyìí ò ní wípé gbólóhùn Ọlọ́run bá tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an Ọlọ́run nínú oṣù Ramadan ọlọ́sọ al-Qur'an kalẹ̀ nílá ní bẹ̀ẹ́nú àwọn afá Islam tí wọ́n ní al-muradu bi dhalika inzalu fi madha fi fadlihi ọlá tí ń bẹ fún Ramadan ni wọ́n ní Ọlọ́run ọba sọ kalẹ̀ wípé kìí ṣe pé inú asọ̀pọ̀ inú oṣù Ramadan ni wọ́n sọ Kùránì kalẹ̀ ọ̀rọ̀ àwọn àfáà míì tó nù ọ̀rọ̀ ẹlẹ́kẹta nú ọ̀rọ̀ tí àwọn àfáà Islam tí wọ́n sọ òun náà ni pé annal muradu unzila fi ijabi sawmihi ala al-khalqi òun náà ni wípé ṣáàrù Ramadan alladhi unzila fihi al-Qur'an tọ́lọ́mọ bá sọ ní wọ́n ní ọ̀rọ̀ ẹlẹ́kẹta tí ń bẹ fún òun náà ni ká sọ wípé Ọlọ́run bá sọ áyà kalẹ̀ ní al-Qur'ani nípa ìjẹ́ ọ̀ranyàn Ramadan pé kèsì pé bóyá Qur'ani sọ kalẹ̀ ní Ramadan ìjẹ́ ọ̀ranyàn Ramadan ó ní Ọlọ́run bá sọ kalẹ̀ nínú al-Qur'an al-Karim kama yuqalu anzalallahu fi zakati kadha wa kadha bí Ọlọ́run bá sọ kalẹ̀ nípa sàká àyà báyìí ẹ̀rí yuridu fi ijabiha tó sọ sàká dọ́ranyàn Ọlọ́run bá sọ láyà báyìí wa anzala fi al-khamri kadha wa kadha Ọlọ́run bá sọ àyà kalẹ̀ nípa ọtí àyà báyìí bó ṣe wà ní Suratul Ma'idah àyà 90-91 àti bẹ́ẹ̀ lọ́rí al-Imam Mujahid wa Dahhak àwọn ni wọ́n mú ìròrí nìre lakin àdáni al-qawlani al-akhiran àwọn ọ̀rọ̀ méjèèjì tí a mú wá ire garrabahuma wa garrabahuma Ibn Kathir wa ghayruhu min al-ulama ọ̀pọ̀lọpọ̀ àfáà ni wọ́n ní kò sọ̀rọ̀ mẹ́ kò ṣe déédé ó lè jáspa àwọn èèyàn tí wọ́n sọ ẹni bí èèyàn náà ni wọ́n ṣùgbọ́n kò bẹ̀rù ń gbọ́ Ọlọ́run ọba wọn Ọlọ́run ọba gbà lérò pẹ̀lú gbólóhùn rẹ̀ tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an oṣù Ramadan
tí a sọ alukur'ani kalẹ̀ bẹ́ẹ̀ ni inzalun hakiki wọ́n sọ kalẹ̀ ló ti tọ́ ni min lawhil mahfuz ila sama'i ad-dunya fi baytil izza fi sama'i ad-dunya wọ́n sọ kur'ani kalẹ̀ láti lawhil mahfuz sí baytul izza yìí tó wà ní sánmàlì ayé tó súnmọ́ wa nítòsí ń bí eléyìí òun náà tó ní inú àwọn nǹkan tí a fẹ́ kí a gbọ́yé nínú agbólóhùn tí Ọlọ́run bá fi bá wa sọ̀rọ̀ nínú àwọn àyà yìí abẹ́lọ́wọ̀n Allahu azza wa jal yìí tá a tún gbọ́ iná Ọlọ́run jẹ́ wúlò fún wa jẹ́ kó sí wa láǹfààní wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in.